Ẹ káàbọ̀ sínú oṣù tuntun o. Oṣù yìí yóò yabo fún gbogbo wa o. Ayé ìgbín kì í léegun, sùnrùn láyé ìgbín ṣe. Ayé ò ní le mọ́ wa lóṣù yìí. Gbẹ̀dẹ̀ onídẹkókò lágbàlá, a ò ní jayé èle. Ara kì í ní ológìnní kó má lè sọdẹ eku. Ara ò ní ní wá o. Ẹ̀tù oní ó jẹ́ kára ó tù wá bí aláboyún bá lóyún, bí wọ́n bá bímọ. Gbogbo ayé òní yọ̀ ọ́ mọ̀. Ayé ò mọ yọ̀ mọ́ wa pẹ̀lú ire gbogbo ni o. Àfín kì í wọjà kí wọ́n mọ̀ mọ̀. Gbogbo ibi tá a bá rìn sí lóṣù yìí, wọ́n ò mọ tiwa sí rere ni o. Ẹnìkan kì í gbaṣọ sọ lójú, a kì í kí òrè mọ́lẹ̀. Ayé ò ní nàka burúkú sí èmi àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi lágbára Olódùmarè. A ò sì ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ohun rere òun làkèrè, òun ló fi pòjò. Ayé ò ní wí tèmi àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbí o. Màhọrí màhọ̀dí òní kì í jẹ́ kébi ó pa èékánná ọwọ́ dalẹ̀. Abẹ́rẹ́ ẹnu kò ní gún gbogbo wa o. Tòjò tẹ̀rùn ilé alákàn kì í pòǹgbẹ omi. A ò ní pòǹgbẹ ire gbogbo nínú ayé lágbára Olódùmarè. Àwa ti ṣe ẹran ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀. Ajé yóò yálé wa wá jẹun lóṣù yìí o. Ẹran ọ̀gẹ̀dẹ̀ òun lajé jẹ. Ìyà kì í jẹ àbọ̀n lójú ṣọṣọ. A ò ní jìyà o. Ìyà ò sì ní jẹ wá. Àwa la ó wá máa lògbà o. Ìgbà ò ní lò wá lágbára Olódùmarè. Bí adìyẹ bá fi ẹsẹ̀ yẹlẹ̀, a sì rí n tó ń wá. Gbogbo ohun tá a bá dáwọ́lé lóṣù yìí, ire, ayọ̀ àti ìdùnnú òní ò mọ yọrí sí o. Orí adìyẹ kì í burú kó yí ẹyin dúdú. Orí gbogbo wa ò ní burú o. Òjò kì í rọ̀ kó pàdé ìgbín. Ibi ò ní ṣẹ̀ lọ́ọ̀dẹ kó wá wá o lágbára Olódùmarè. Gbogbo àlàwé obì òun ni kú pa. Ọ̀tọ̀ òun là á yọ tó fò obì sí. Ikú àìtọ́jọ́ ó yẹ̀ lórí gbogbo wa o. Bí àfùn ò bá gbó kì í wọ̀ lágbára Olódùmarè. Ilẹ̀ ò ní jẹ wá lọ́jọ́ àìgbó o. Ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ rí un kì í bá ikún nílé. Ikú, òfò, àrùn, ẹ̀gbà, èṣe, ajogun gbogbo tó bá wọlé wa lóṣù yìí kò ní bá wa o. Bí kèrèǹgbè bó bá fọ́, a dẹ̀yìn lẹ́yìn odò. Ibi gbogbo òní yóò dẹ̀yìn lẹ́yìn wa o lágbára Olódùmarè. Ọmọ aráyé wọn ò sì ní ṣe ẹ̀ sọ́rọ̀ wa o. Oṣù yìí yóò tù gbogbo wa lára o. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sínú oṣù tuntun. Ire gbogbo tó ń bẹ nínú oṣù yìí òní ò tó gbogbo wa lọ́wọ́ sìkìsíkì lágbára Olódùmarè. Biodun ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jẹ́ Olawuyi. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi ká lè máa gbádùn ara wa dáadáa. Ire o.